Praise the living Jesus. Hallelujah. Ni gbogbo ona o se. Ni gbogbo ona o se o baba. Ni gbogbo ona a mo pe wa. Ni gbogbo ona o ti se o baba. Awa maridi eledumore awa yonyo a o magbe oga awa maridi elerunenye awa yonyo a o magbe oga baba o ku ise o lori awo obirin ori oke yi Jesu o ku ise o Olorun agbalagba o ba dani ma gbagbe ene o ku ise re o baba baba o ku ise adagba ma paro ye o Jesu o Olorun agbalagba reke pori katari bakapuri kashiri badani magbagbe ene o ku ise e mo wipe ba se nkorin yan arugbo ojo wa laarin wa don't you know that we are singing the song the aged one is in our midst and you feel his presence here ni can't you feel his presence ki se pe mo ko dede nkorin yen I'm not just singing that song. O fe ka fo un lu onje un ni. He wants us to give him his food. O pe lo onje re o. O pe lo onje re. Ei jamala. Ei je kokore o. O pe lo onje re. O pe ni o mama e ko ri o. O pe lo onje re. O pe lo onje re. Eje kokore o ope lo nje re praise the lord hallelujah praise the living jesus hallelujah e mo pe olorun se wa lore lori o you know that god has done us good ko si gbogbo gbo oju wa ma npe ni all the time we normally assemble together ko si pe boya won so laarin wa pe eyan kan ma wa to ye pe ko si laarin wa bi nkan kan se eyan kan abi kan ma saka kiri tori enikan There has never been any record of bad record concerning anybody that maybe somebody that's supposed to be in our midst is not in our midst that they are running helter skelter because of that person. Abẹ́rin mẹ́pọ̀ Ọlọ́run orí òkè jẹ́ ìyanu. Don't you know that the God of this mountain is wonderful? Òtítọ́ ni ọ̀rọ̀ náà. The word is true. Ìyanu ni. And it's wonderful. Àbọ̀dìgbà téèyàn bá gbé ọmọ jeep síwájú. Or maybe until you have all my jeep. Ká tó mọ̀ pé ó jẹ́ ìyanu nínú ayé wa. Before we know that God is wonderful in our lives. Ó dìgbà tá a bá ń ralẹ̀ mọ́lẹ̀ ká tó mọ̀ pé ó jẹ́ ìyanu nínú ayé wa. Or maybe we are purchasing land upon land before we know that it's good. Èmi tàti èmi lásán kọ́. Even what about the breath we're breathing? Atẹ́gun àlàáfíà tó ń ṣọwọ́ òdì sí wa lára kọ́. Even the wind that does not blow negatively against us. Tí ojú ẹyọ kan bá ń dùnyàn lásán, á mọ̀ bí gbogbo ara òun yóò ṣe rí. Even if one of the high is paining one, it affects the whole body. Tí a bá mọ núrò, ó yẹ ká mọ pé dá. If you know how to think deeply, we should know how to give thanks. Ọpẹ́ yẹn gan-an ni mo máa ń ṣe jù o. Ọpẹ́ mo máa ń dá ọpẹ́ yẹn gidigidi gan. I normally give thanks a lot. Nítorí tí n bá ro gbogbo oore tí Ọlọ́run ṣe nínú ayé mi. Because if I think of all the goodness of the Lord over my life. Mo máa fi ògo fún. I normally give him glory. Eléyìí tó jẹ́ olórí ọpẹ́ jù ni iṣẹ́ ìgbàlà ọkàn mi. The greatest thanksgiving is our salvation. Ọba tó ti jẹ́ kí n jádọ́run mò ń tọ́. God that does not allow me to get to heaven before knowing the truth. Tó jẹ́ kí n wáyé àwánù. He does not allow me to come to this world in vain. Tó jẹ́ kí n kábàámẹ̀ pé mo wá sílé ayé kan. He does not allow me to regret for coming into this world. Ẹ mọ̀ pé ìṣiṣẹ́ kan ní ń bẹ láàrin ìyá àti ikú. You to know that it's just a step between death and life. Ó ní ìdí tó fún wa wà láyé tó mú wa wà láàyè síbẹ̀. There is purpose for him keeping us alive. Ó ní kí n bá àwọn obìnrin tó wà lórí òkè, ó ní kí n bá wọn sọ̀rọ̀ nípa pé ká máa dúpẹ́. I should talk to the women on this mountain concerning the way we need to give thanks. Ipe tori pe a fi ope fun ohun to.
that we have not thanked him enough. Mo wa ni gbogbo gba la kan bere. We are just asking and asking and asking from him. O le le to ti se fun onise ati dupe. That the one he has done for us, do we give thanks? O ni kin ba wa soro lori e lo. So I should talk to us over this. O ni tori pe le n de na adura opo elomiran. The Lord is saying that this is hindering the prayer of some people. Elomiran eyin lo n fe lowo e. Some people, it is praises that God demands from such person. Instead of that person praising God, he will be murmuring. Do you know what the Israelites experienced in the wilderness? Because of what? Because of their murmuring. Olorun fe ki oju wa ko si nkan ta ba ma la koja ninu aye yi. O fe ki oju wa ko ma rin erin si ohun ni gbogbo igba. No matter what we are passing through in this world, no matter the challenges, God wants to see smile on our face all the time towards him. Don't you know that it's the devil that squeezes the face? The face of the devil is not good. You don't understand what I'm saying. I have seen a revelation as per that. I know that some people in our midst also might have seen it also. Where they are praising God. In holiness. In truth. In righteousness. The devil will not stand there. Because you know that is what he has been doing right from the foundation of the world. Before he became proud. Don't know he's the one that is the best singer. And that is why we need to take it concerning our ways. The thanksgiving I'm saying is right from an holy heart. Not just giving thanks, it's not they say I should give thanks. The thanksgiving you give, when you don't have food, is acceptable very much. Don't you understand what I'm saying? Because you don't have food to eat. You are yet to have issues. You don't have a wife. You don't have a husband. You now cast all this aside. You raise up your face unto the Lord. You that created heaven and heart. You created me from the head to toe. The God has saved my life to amaze me to be alive. Telling us how to give thanks. Because I'm healed and healthy, that's why I can stand before you. If one of these fingers is cut off, every part of the body is not at peace. The Lord said he has done us good on this mountain. Look at the way we are going and coming. Look at the way our children are going and coming. They are going peacefully, coming back home peacefully. They did not face danger on the road. Yesterday when I was coming, something happened. I went out. When I was coming back in the evening, the moment our car passed, we just had people shouting to look back and say what happened. Two Okadas have hit themselves and the rider are lying flat on the floor. I don't know whether it's a car that hit them. Maybe it's a car that. Because I just saw that the person is lying flat. Just look back and we move on. And people coming from home might not know that there is somebody lying down there. So many testimonies that our children are giving. Some children, they want to embody a bus, they say that spirit says I should not board it. Tori na la dupe, tori na la yo. They are giving thanks because our God is doing great things. Therefore, we give thanks. What the goodness we see and the one we don't see. My times, the children will wake up and say they are being shot in their dream. God that did not allow us to die through our sleep. From dream, we did not get to the grave.
We did not shout sudden shouts of pain and overnight. Say we have not praised him enough on this mountain. Especially we women. Said I should tell us that we should be praising him. And we should surrender everything unto him, the Lord. All the women coming to this mountain. We are not here by mistake. There is a purpose why God directed us here. He wants to bring out something. Maybe it's one person he called in the family. Maybe two. That is some people are yet to believe. You that you have been called. There is something that God wants to use you for in your family. And if he is not proving us, and he permitted some things, say we should be giving thanks unto him. That we should stop murmuring. Those people he said he wants to use us for them. Because we are passing through some things. The people that God wants to use us for in our family. Now you still go back to them. Now this is what I'm passing through. And those ones they will not change our hearts with their voice. That if what you have accepted does not befit you, why don't you turn back? God is saying he's not happy concerning all this. Saying God is faithful. I'm still going on to the Bible passage he said we should read. He said he's a faithful God. Now when we are passing through anything, he said he thinks of the Spirit. He said he will never deny us. Then he said if he bring anybody to this mountain and he's passing through something, that of the spiritual will manifest. That the spiritual things does not manifest life of that person is just parabolating in one spot. It might permit that we maybe will lack what to eat or drink for a period in order to glorify himself in our life. At the period that he permitted those things, if you are complaining at that period and we are not being filled with the power of God, that the Spirit of God is not allowed in our life, say such a person does not live one spot. Because the things of the Spirit, he said he never denies people. There are some people, what he has permitted in their life, because they are murmuring, they are not moving forward. They are not moving side left and right. They were just in one spot. And people were now asking, what did you bring from there? In Jesus' name. The name of God will not be blasphemed in our lives. If God is making us to pass through some things, let us learn how to praise him. Okay. Praise the Lord. Hallelujah. Oni ninu iyin lo Olorun mi gbe o ninu iyin lo Olorun mi wa o ninu iyin lo Olorun mi gbe ninu iyin lo Olorun mi wa o ani mo tin wa o ase ninu iyin lo wa ah mo tin wa o baba ase ninu iyin lo wa o ninu iyin lo Olorun mi gbe Thessalonica 5:18.
oni e ma dupe ninu ohun gbogbo nitori eyi ni ife olorun ninu jesu kristi fun yin ti a tere e ka ni english ma in everything give thanks for this is the will of god in christ jesus concerning you oni ninu ohun gbogbo says in everything oni ka ma dupe say we should give thanks ati gba ta ri je even when we are able to eat feed ati gba ta ri mu when we are unable to feed ati gba ta raso wo even when we have the clothes to put on ati gba ta ri wo abi bibeli ko so be even when we don't have to put on e bibeli lo so be it is the bible that says so oni ninu ohun gbogbo said in everything oni ka ma dupe say we should give thanks se mo n dupe ninu ohun gbogbo am I giving thanks in everything se yin dupe ninu ohun gbogbo are you giving thanks in everything se mi o kin kun am I not murmuring? Ṣé ẹ̀yin ò kí n kún? Are you not murmuring? Ó ní kí n sọ fún wa lórí òkè. Said I should tell us on this mountain. Ó lóun ò fẹ́ ká kún mọ́. Said he does not want us to murmur again. Ó ní torí pé òun Ọlọ́run àlàyé. Consider the living God. Ọba tó ń jọba títí ayé. The God that reigneth forever. Tó ní ohun gbogbo ní ìkàwọ́. That has everything in his hand. Tó ní ohun gbogbo ní lódùlódù. That has everything anew. Ó ní tèmi ni wúrà. Say my own my is silver and gold. Bẹ́ẹ̀ ni Olúwa. Says the Lord. Kò le fi nkan dún àwọn tí ẹ. He will now deny his own people. Torí òun ló ní ohun gbogbo yẹn ní ìkáwọ́. Because he is the owner of everything. Òun ló lónìí yẹn fi nkan. Ó ní gbogbo ayé. That is why the songwriter sings. Níkáwọ́ ní gbogbo ayé. He has the whole world in his hand. Níkáwọ́ ní gbogbo ayé. Níkáwọ́ ní gbogbo ayé níkáwọ́ rẹ̀. He has the whole world in his hand. Ọba ọrùn, ọba ọrùn, orúkọ rẹ̀ lẹ́wà, orúkọ rẹ̀ sunwọ̀n, orúkọ rẹ̀ dára. Your name is beautiful. Mo ní Ọlọ́run torí ìwọ lọ́ba. Because you are the king. Orí ka parí ka tárí bà ka ṣírí bò kò rí bà. Ó ní gbogbo ayé. Níkàwọ̀ rẹ̀. He has the whole world in his hand. Ó ní tabalẹ̀ ó nítorí pé inú ìyìn lòún gbé. Because he said he inhabits and dwells in praises. Òun fúnrara ẹ̀ ló ń jẹ́ ìyìn. He himself is praises. Ohun tó bá dẹ̀ fẹ́ yin Olúwa. And anything that wants to praise God. Ó ní láti jẹ́ mímọ́ pátápátá. Must be holy completely. Ó ní láti yára ẹ̀sìn mímọ́ pátápátá. Must consecrate himself herself. Ẹni tó jẹ́ pé ó ti dòkú sí ẹ̀ṣẹ̀. That is a person that is dead to sin. Tí kò sí ohun tó jọ ọ́ lójúmọ́. That nothing is. Bó tí kò sí ohun tó jọ ọ́ lójú. There is nothing new before that person. Tó bá yẹ pé tó bá ti ẹ̀tẹ́ mọ́lẹ̀ àtún sọ pé sorry. That even if you match such person, he will even say sorry to you. Tó yẹ pé kò sí nǹkan tó máa ṣe sí tó máa dùn. There is nothing you do to that person that will offend them. Irú ìgbé ayé tọ́lọ́run fẹ́ kí irú èèyàn bẹ́ẹ̀ máa gbé nìyẹn. That is a kind of lifestyle that God expects from those people that will praise him. Níbi èyí iná yóò jẹ́ ẹ̀tẹ́wọ́gbà. By this the praises will be acceptable. Ẹ mọ̀ pé ó dá wa láti pé ká máa yìn ni. He has created us to praise him. Ó dá wa láti pé ká máa yìn. He created us in order to praise him. Ó ní ẹ fi ìyìn fún Olúwa. Say give thanks unto the Lord. Nínú Psalm 136 yẹn. In Psalm 136. Nítorí tí ó ń ṣeun. Because it's good. Nítorí tí àánú rẹ̀ dúró lẹ́lẹ́. For his mercy endureth forever. Ẹ fi ìyìn fún Ọlọ́run àwọn Ọlọ́run. Give thanks unto the God, the Lord of Lords. Nítorí tí ó ń ṣeun. Because it's good. Nítorí tí àánú rẹ̀ dúró lẹ́lẹ́. For his mercy endureth forever. Ẹ fi ìyìn fún Olúwa àwọn Olúwa. Give thanks unto the Lord of Lords. Nítorí tí ó ń ṣeun. Because it's good. Nítorí tí àánú rẹ̀ dúró lẹ́lẹ́. For his mercy endureth forever. Fún ònìkan tí ń ṣe òun ńlá. For because he is the only one that do great things. Nítorí àánú rẹ̀ dúró lẹ́lẹ́. Because his mercy endureth forever. Fẹ́ni tó fi ọgbọ́n dá ọ̀run. He that created heaven with wisdom. Nítorí tí àánú rẹ̀ dúró lẹ́lẹ́. For his mercy endureth forever. Fẹ́ni tó tẹlẹ̀ lórí omi. He that tried the sea. Fẹ́ tó tẹlẹ̀ lórí omi. He that stretched out the sea. Nítorí tí àánú rẹ̀ dúró lẹ́lẹ́. For his mercy endureth forever. Ó àbí ká máa kà á lọ. Ó wà ló 136 yẹn tá bá Psalm 136 get home you read. Ṣé ẹ ti gbọ́ mà? Ọ̀rọ̀ wà nú ẹ̀. There are words there. Where we get home. Ẹ jẹ́ ká kà á. Let's read it. Ẹ wo kò sí gbogbo nǹkan tá à ń là kọjá. There is nothing we are passing through. Tó o ti ṣe tó o nígbà bó o ti ṣe èèyàn kan àbí mìíràn. Maybe with some people have passed through it before. Kò sí nǹkan kan tó ń ṣẹlẹ̀ kán jọ pé ohun tuntun ni lábẹ́ ọ̀run kò tí ì ṣe èèyàn kan rí. There is nothing that happens that is new under this heaven that they will say maybe it has never happened before. Ṣùgbọ́n díẹ̀ wá ta wà nínú Jésù. But for we that are in Jesus. Tí nǹkan bá ti ṣẹlẹ̀ sí wa gbàm bẹ́yẹn. The moment things happen to us suddenly. Tá a bá ti fẹ́ tayọ̀ tayọ̀ gbà. If we accept it joyfully. Tá a bẹ̀ sí ní yin Ọlọ́run. And begin to praise God. Tá a bara jẹ́. That we did not react. Ojo ló ti tọ́. He is a faithful God. Ó fúnrara ẹ̀ ló máa tọ̀ ẹ́ wá. He himself will come unto you. Ọmọ mi. My daughter. Ìdí ni eléyìí, ìdí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni mo fi gbà. This is the reason why I permitted this. Abẹ́ ẹ̀rọ pọ́lọ́run kò lè bá wa sọ̀rọ̀ báyìí. Do you think God cannot talk to us that way? Àwọn ènìyàn dúra wálẹ̀ màmá mi.
Àwa ni ká dúró wá lẹ̀. We should surrender ourselves unto him. Ẹlòmíì for the past 10 years na ojú ìfàdúró ló ṣì wà náà títí. Some people for the past 10 years they are just in one spot. Báwo la wọn wòlíì òkè ń ṣe ní gbàkiri? Why will first prophet not be marginalizing that person? Ẹni tó ti yẹ kó máa gba òkèlè. Somebody that's supposed to be receiving solid food. Ẹgbẹ́ tó ṣì ń gba wàrà. And is still receiving milk. Ohunkóhun tó bá wá síwájú ẹ̀ náà ló máa yídì sí. Whatever they bring before her, that is what she will yield herself to. Béèyàn kan bá wá pé lẹ́sẹ̀kẹsẹ̀ ó wà ń bẹ̀ yẹn tún máa bọ̀ á tẹ̀lé àbí kò ní tẹ̀lé. Anybody should come and say there is sudden miracle there. Ńgbà tó ní nánú. Because he does not have the fire of God in him. Ṣùgbọ́n nígbà tá. But when we have fire of God in us, Ọlọ́run tá ń sìn tá a dá mọ̀. Even our God that we serve, that we know him. Gbogbo àwa táwọn àbíbẹ̀ eléyìí sì bá ṣe ń gbọ́ òtítọ́ yìí. We all of us that are here, I'm happy as we are hearing the truth. Kí bàbá tiẹ̀ gbà á láyè pé ká lọ sí àwọn churches káàkiri. If God should permit that even we go to other churches. Pẹ̀lú gbogbo òtítọ́ tá à ń gbọ́ bí. With all the truth we are hearing here. Mo mọ̀ pé a mọ ìyàtọ̀. We are not that we know the difference. Ẹni tó bá dẹ̀ ti mọ ìyàtọ̀. Anyone that cannot recognize the difference. Èèyàn mi kó kàn wá ni gbogbo nǹkan tó ń sọ kò ṣiṣẹ́ lé lórí. That means that person is just coming here, all his hearing or she's hearing is not working over there. Lórúkọ Jésù wa ni wá lásán. In Jesus name we not come in vain. Bí ọmọ wa kan ni. Just like one of our daughter. One of our child. Níwọ̀n ìgbà tó lò díẹ̀ pẹ̀lú wa bí kó tó padà sí UK. The little time he spent with us here before returning back to UK. A máa pè wá ní mọ́mí, a ní gbogbo àwọn churches tó ń lọ, a ní kò sílé tó dàbí tibí. He normally calls all the time that mommy, all the churches I attended, they are not like this one, the one here. A ní torí pé a ní bọ́ ṣe ń ṣe. And he will say because of the way they are doing. Ó tó stage kan, ìwọ ṣáà máa wo Jésù. They go to a state we just said be looking at Jesus. Ṣebí bíbélì wà lọ́wọ́ ẹ. Maybe you have the Bible with you. Àìmọye ìlú tó jẹ́ pé wọn ti jẹ́ kán wà sùn ìrere Jésù. So many towns that they did not allow them to preach about Christ. Tó jẹ́ pé abala kan báyìí náà máa rí nínú bíbélì. That they just have a leaf, the one of the leaflets of the Bible. Tá a sì gbé wọn sínú ihò. And they will be kept in the cave. Tátì wọn á yí rí abala yẹn wò nínú ihò náà náà máa yí rí ẹ̀. And it is only that page they have that they will be examining in the cave. Tí ìyanu á dẹ̀ máa ṣẹlẹ̀ nínú ayé wọn. A miracle will be taking place in their life. Ẹni wọn gbà tó ti mọ nǹkan tó gbà kò sẹ́yìn tó lè tàn ọ́ jẹ. If you know what you have accepted, nobody will deceive you. Àbí báwo lè ṣe rí sí màmá? How did you see that? Bẹ́ẹ̀ àwa kan dẹ̀ wà tó ẹ́ pa lódìdí Bíbélì yìí lọ́wọ́ o. And there are some of us that they have this Bible, the complete Bible with them. Ẹlòmíràn there are some people that they have read from Genesis to Revelation. Ṣùgbọ́n díẹ̀ ohun tó wà nínú ẹ̀ gan pàápàá kò yẹ. But what is written in that Bible they don't have it. A ti kọ̀ ẹ́ pé mi kì yóò kú bí kò ṣe yíyẹ kémi kó lè máa ròyìn iṣẹ́ Olúwa. It is written that I shall not die but live to declare the work of the Lord. Tó yẹ kí yẹn máa rìn kì lọ́pọ̀ ẹlọ yẹn ń gbogbo ìgbà. Well if they, for him that, to allow such words to be ringing in his heart. Tí nǹkan kékeré bá ti ṣe báyìí. If any little thing happen. A ti máa pè ẹlòmíì lè ra ayán kan náà máa ra ayán tó pọ̀. Some people they will see cockroach and they begin to call. Eléyìí tó yẹ kó ti ní nánú. Instead of that person to receive fire. Okay, ó gbà tó bá rálá ń gbà ó pè wá. You see ko ye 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 orí wọ́n kẹ́gùn ó pè wá. You see wọ́n kẹ́kọ̀ you called. Orí cockroach ó pè wá. Orí cockroach ó pè wá. You saw cockroach you called. Ṣàwa yẹn ni ká má sùn mọ́. Then are we the one not to sleep? Bí èèyàn kan tó ń sọ fún mi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Like somebody telling me of recent. Ó wá sọ̀rọ̀ nípa àwọn àjẹ́. He was talking about witches. Ó sọ̀rọ̀ nípa ìran báyìí lòun rí. So he saw so revelation. Ó ti wá ń bá mi. He used to come to me. Ọjọ́ yẹn mo kàn wá sọ fun. That day I now tell the person. Mo ní wọ fún ara rẹ̀ ni kò ní nánú jàre. I said you see yourself that you should receive prayer in your life. Ọ̀rọ̀ àjẹ́ ni wọ́n bá káàkiri church ni. Ọ̀rọ̀ àjẹ́ ni wọ́n bá káàkiri church. He said the issue of witches you are going about in the church. Oníkan jẹ́ kájí gbọ́n máa dàgbà pọ̀. Say let us grow up together. Èpò àti àkàbà. Yeah, that is the weight and the shaft. Tó bá yá ayé àwọn sọ́tọ̀ àbí màmá. Later it will separate them. Èwo náà gbọ́dọ̀ no, I don't want that. Say no, mi ò fẹ́ rù kan bẹ́ẹ̀. Èyàn ni màá máa jókòó tì. Is that what I will sit and may she and may I be? Èdè tó yẹ kó máa lépa àti kún fún agbára ẹ̀mí mímọ́ pé iná Ọlọ́run kó máa ra déètì nínú ayé ẹ. Instead of you to be filled with the spirit of God and the fire of God radiating over your life. Tó bá ń sáfà jẹ́ ìyẹn mi pé Bíbélì tèmi pé bóyá títí tọdọ ẹ lò pé. My own Bible is complete. Maybe it's our own Bible that is not complete. Nítorí pé ó ní kò sóhun ìjà kankan tó ṣe sí wa tí yóò pa wá lára. No weapon formed against us shall prosper. Ó ní gbogbo àwọn tó bá dìde sí wa ní ìdájọ́ náà ó dá débi. Every tongue that rises against us in heaven shall be condemned. Ìwọ ni kò ní nánú kò yé pàdúrà jẹ́ kí ni dédé. It's you that must have fire in you. Mélòó mo fẹ́ ṣe máa jókòó ta yẹn máa jókòó ti wí orí wọ́ kẹgbẹ́ àgbọ̀kọ̀ ti kọ́ ní sáà. And handle the issue of cockroach, handle the issue of lizard. Pẹ̀lú gbogbo òtítọ́ tó ń bọ́ lórí òkè yìí. With all the true words you are hearing on this morning. Kí Jésù bá lòdé ńkọ́. If Jesus should come. Àwa wí kò sí lẹ́nu bóde. There is no excuse at the gate. Ṣé wàhálà ń yá cockroach tó ń lé ọkiri ló jẹ́ kó ṣe ìfẹ́ Ọlọ́run? You now say it's the cockroach that is pursuing that does not allow you to do the will of God. Mo bá sọ̀rọ̀ líle bẹ́ẹ̀ lọ́jọ́ yẹn o. I talk in a hard way to touch person. Mo ní mo ti wà ní church ibì kan. I
said I've been in a church. Ebi, yaga girls in bi. This place there is no riches. Awon ye ma chu e fun e bayi ni. In that place they will surely they will manifest it to you. Gbogbo fun Jesus. All glory be to God. Aje o le lemi kuro n church. The witches cannot drive me away from church. You know what I do? I'll normally pursue to please the Lord. Because what you sorrow what in my but yes. They command people as if they are commanding a goat. Do you not understand what I'm saying? Then when I now observe that I know that is God that directed me there. That is God directed me there. My father and mother, they are not there. And my goodness is there. And when I discover that they are waging war, they know for sure that my goodness is there. And out to my now prepare that God I want to please you. Darkness cannot overcome light. Don't you understand what I'm saying? If you are on the lost side, they are the ones that they will run from you. This one will come, I see this. This one will come, I saw this. Okay, you will not hear. Okay, get that money about him. What church is saying? I'm as well. Welcome. I'll be ending. I'm if you want to. Are you a witch? Are you possessed or are you not possessed? He said we should preach the word of God. We should preach Christ to the whole world. There is engine that dictates maybe this person is a witch. I used to pity people. They are the ones that will run for you. If you fear them, they will be pursuing you. We are the ones that should stand on the truth. Have you want to go in the police station? Is there any issue of witchcraft in police station? You are raised up to police station that because you are staying in the same house. That you wake up suddenly and you meet that person that is a bed and suddenly it turns to human being again. They will drive both of you back. Let's speak the truth. If that person is here, should not be angry because I'm so much concerned. How many are we going to think of? When we're about to leave the place, and now saw these people, they spoke. They were not saying until they could not even get me. How do you say that? To bat gbogbo fun Jesus ki se gbogbo ya mo pe I give all glory to God. To bat eyan ma si Olorun debi kan. But you serve God to some extent. Ta ma so pe ani omo yi. That is the man you the mighty pe o. But to bat ri okan e bo se ri okan lo nwo. He looks at the heart when he see your heart desire towards him. O ti to ro ni mo so fun wa. Tell you the truth. Even in the church, there are some people that they are just Jezebels. There is nothing you could say to them they have had in their hearts. Because there are some spirits. There are some spirits. They are. The moment you are speaking the truth to that person, that you are speaking the truth, and that person says you are saying your own, they are not ready to yield. There are some spirits that will seal the heart of that person. They have sealed it. Until they push that person to hellfire, they will now turn back from here. And you now say you see those people in the church, and you are now facing them. Instead of you to see them and even greet them well, with the fire in you, and now see who is most powerful, I beseech us with Christ. Don't let us have the issue of witchcraft. Anyone that is talking about wishes is a sin. In white garment, there is no wishes there. They are pure. They are very pure. They are very pure from head to soul. I am so and you're about it to maybe if one is comfortable enough. One is comfortable. I went to visit somebody in the hospital.
They now place somebody in the same room with that person. Obinrin ni. It's a woman. Won ni yosu bayi lo ti wa lori bed yen. He says it has been for so months in that hospital. Won pass gbogbo e simu e ati sara e. A boss in the nose and everything. Kiku poku. She did not die. Orun ko le sun. And she could not sleep. Won daruko month to ti fegbese to ti gbegbe lele nbe yen. They mentioned the number of months he has even lived by the side. Ko de le dide. And that person she could not get up. Shori bayi. He was just shaking the head. Ko de kuko give up. She did not die. I discovered that we are being comforted, that is why. Or maybe you did not put on your shoe well. In the heart that does not have boiling, that is the God that God wants. You are praising the Lord, and you are still seeing somebody that is looking at you. You are hiring the person again, and you keep on praising God. That is not the kind of praises. And maybe they say we should not talk now, you now padlock your mouth. Kidadi wa soro nu le. And daddy talks in the house. Wo shati ni ka ma soro. They say we should not talk. Se bo soro mo. You are not talking. O shenu pe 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 mo. You are not talking. Okay, ko ba wo lo ko e se. But what about your heart? Eh? Ano ti ba wo elomiran ti mo wo bayi. If I look at some people. Ano elomiran de ma se mi. I will normally pity them. Won ni eniyan lo nse rare. Somebody is on doing himself. He said the world, the world in your own share. Oh, poor my. Oh, the Maguenu, see daddy more. You might not talk back to your husband. Oh, Master, back and see one more. You might not talk negatively back to your husband. But what about your thoughts? Towards your husband? Is it a good or for peace? Oh, in your long walk. God looks at your heart. Man will look at faces. But God looks at the heart. This heart in me. That is what I deal with. Because if you allow thoughts against your human being without saying it out. So many things that bring the evil spirit into one's life that they do not know. Ọdọ́tí bàbá ti sọ fún mi pé tí n bá wo bóyá àwọn ọmọ yẹn gbà mí wọ́n lè fẹ́ ṣe. At times the children they might want to make one to sin. Sọ̀rọ̀ sí wọn. That want to speak with annoyance and you don't want to be there. Ṣùgbọ́n dé kọ́rọ̀ yẹn dùn kó dùn ẹ dénú. But what they did is very painful to you. Wà gbà. Now hide them and say you will see. Ẹ ṣe orójú tó ti rí ààyè yẹn. They have for hiring that child alone. Don't you know that the thoughts in the heart, that is the action you show in the face? Now he said, even if you do that alone, it's sin. That you hide that person negatively. Is it a good thought that comes from the heart? I will not get angry. I don't want the Holy Spirit to leave me. And you now look at him like this. Are you renewing the brain of that person? It is a work of free women. We are the one. We experience it with our husband. We have a work to do. The Lord said we should give thanks. What praises from us? From which heart? Who has not set up his soul to Vanity? Who has not sworn deceitfully? He is the one that will receive the blessing from the Lord and righteousness from the God of his salvation. The way we relate to our husband. I'm telling us the truth. We need to work on that area very well. We are in the midst of women. Because they have seen our nakedness. If you did not allow this flesh to die, it will still make you proud. Let's speak the truth with ourselves. It is the truth. That is the truth.
Ko si bo kun yen se le dagba ju obirin to. No matter how maybe elderly the man might be. Titori bo won ti riwo fara won yen arifin yen si wa nbe. Because they've seen the nakedness of each other. Ati teyan ba pa. That disrespect will be there. Until you make the flesh to die. Ko parun patapata. That you die to flesh completely. O to oro ni mo so fun wa o. That is the truth. E rara yi. This flesh, you need to allow it to die completely. That will become dead to sin. And be alive to righteousness. And be dead to sin. And be alive to righteousness. Let us have fire. Like somebody I saw in my revelation. He was telling me that I should join them. If you look at the way how big the person is, I just discovered that I was just throwing some things at her. She was so fat. Most of money is too late for me to turn back. And now tell that person, what do you want to do for me? Let's go. Where do we meet? I've seen Jesus. I've seen the King of Kings. The King that never denies once. That never disappoints. The one that fights for one. The one that I've called not in vain. He that sends and even back you up. Money is too late for me to turn back. And now tell him, money was equal for me last quarter. Because I love Jesus. Because I love Jesus. Because I love Jesus. Because I love Jesus. There was a time. There was a time. I was asking God that. Among the children I'm giving birth to. There are some that I passed through a lot of pain experiences before I gave birth to them. To the faith to money man low. Because I normally use faith home. Emma, kan tan pe ni faith home. Ile igbebi awon ida igba mi kin lo CAC abi faith home sha. Use faith home. Baba lawon ele to n gba laye yen. The Lord said the one that he has permitted. Only tan eyan ba wa ba e. So that if people should come to you. Ke ba le mo po ni di tolorun fin gba isoro laye o. For us to know why God permits problem. Oni to ba wa ni ru isoro be yen. So that if they are in such a problem too. Because you have passed stress, you are now confident. That is what the Lord told me. Then you have the confidence to tell them they'll be saying thank you, Jesus. How do you see that? Yes, among them there is one that sits. Another one is bridge. But I saw for me, I need you for a job. But it will just tell me that I should praise him for 7 days. Before I will get back for check up, the child will have turned. It will now turn and bring the head. Will it not be sweet in my mouth to teach others even if they come to me with the same problem? So therefore, let us be praising him. Somebody that the baby is not in my mouth now to cancel the person. I'm telling us the truth. The faith home, they will be watching you until you push. They will hand you over to your Jesus that you depend on. How do you see that? And among you, they have come to greet me. I will be telling them that it is easy. Because I like exalting the glory of God. No matter what I'm passing through, I will say Jesus is wonderful. I don't know that he's happy towards me. With the moment I'm saying that, And there's some women, you see that the way they labor and labor in pain, anybody that comes in to greet, they begin to narrate everything to them. God is a faithful God to us. And
Instead of giving glory to God, he begins to narrate the process of how he passed through the labor and the pain and everything. That God has done great things in my life. Praises is so good. Praises is good. Praising God is good. It's good. Praises is good. Nkan to je ke ru ba mi mo to ba te so pe o nje oni si okini kan o Olorun ti mu mi la awon kankan koja nipa e ni. God has made me to pass through some things in that area when they say there is no food. Ba jo looto to ro nje je Olorun ni je ko ku to de je looto. If you are faithful and you are passing through anything, God will allow you to die in it because of your faithfulness. Reke pori katari ba ka Reke pori ka shiriba iwo sha ti o to Olorun fe se nu aye o to ni agbara ni Reke pori katari ba ka puri ka shiri Reke pori katari ba ka shiriba e me po to stage kan going to get to a stage mi ro ngeje there is no food for me Olorun ani yin ni ki ma yun and the Lord will tell me that I should just be praising him e soro ni eh o tu ojo kan ko so nje mo o da n pe mo fe faint mo kan ri me ko won gbe omi tutu yen wa ni omi to yen yato si bi there was a day that I got as if I want to faint because there is no food to eat and I just stomach cold water mi lo to yen yato si ti bi e je ka ka we that over there is different from the one we are drinking here gbogbo awon kan to yen everything over there n gba to olorun ti mu mi ri awon die die be yen so nje la the Lord has made me to see little of faith so nje ni is it food we are eating here to yen that one in heaven you cannot compare anything with it to ba tun ti gbe wa bayi ti mo tun wa sun lo ndaji niyan the moment they bring it to me and feed me with it in the morning I'm out there and you la ko ja mama yes what you are passing through inu le bi to n gbe to le dana kishi won to gbe stuff wonu le the house you are living you cannot even cook with them in the kitchen you are putting yourself in oh no no don't say to ba mu wa la wa nkan kokan ja ni oni ke ma yun se te ba ni e ri yato e wa fun wa testimony the Lord said you should be praising when you are passing through anything when you praise him you will come and give testimony stove ni mo yo si ta titi mo fi dodo oluwa mi stove is a stove I used to bring the stove out before I get to my lost place e mo kin to fa ye mi fun jesus before I give my life to jesus mo like nkan to pleasure I like pleasure so much. O talking gega bi pepper soup emi nikan ni mo mo nse ise nurse ngba yen. There was a nurse then. Igbadun kiyan sha ma gbadun mu la je. I just like enjoying myself. Bo she ri gba yen. Ti mi faye mu Jesus. But when I gave my life to Jesus, listen to me. Mo binu ju. I get angry. O ba ga to fe ga to silin wa ma gbon waju mi nibi ti binu temi lede. For over my own hunger, maybe you are taller than this thing. You just be shaking before me. For you to know the way, reason why God permits some things in our life. Oh, why did he like him? He said, I should leave my job. I should not do it. Oh, good. And I should not go and ask anything from my family member. Okay, but what if I'm only market he said, I should keep on preaching. Mokekiri na ni I just continue to preach tori o faran mi lona ti mo ko lero mama he revealed himself to me in a way I never expected se wa ri erun gege yen but for not having food to eat o gba ebinu lowo mi he take away anger from me se bo ron gege doju eran kakaka to nja you have food to eat that is why you are opening your heart you are comfortable ninu le ibi ti mo gbe where I'm staying tawon eyan da mi mo that people know me deyan de fe ba mi jama sa wole they want to fight with me I will run inside kakati se lo no ma gba won kankan ni laye igba ta kuku duro ko de yaye wa pada kaye wa gba tun de God will normally permit some things in our life in order for him to renew our life we need to stand for him in order to walk ibinu ti temi ti mi ba pass through awon kan yen mi ro po le lo my own hunger if I have not passed through those things I don't think I will go ibinu de ma so je at times I will not be full wa ma da and then be fighting em te pe o ma ro po boya mo lo sori oke en to ba sun ni da ye wepe e se ni if you sin this moment is a sin ema sun don't sleep emi o se tan keyan kankan tun wa ri mi kin sa koko ayan riri ko lele wa duro orilede la ma gba si ko saye alangba lizard wo kego so there is no room for webaco or for lizard or cockroach is the prayer of the nation you are going to pray ibinu yen lo patapatapatapatapata the hand has to disappear iyen ni mi se le sako that is why I cannot brag tori mo n gbadura n gbe pe oluwa en to ba te yan fun mi mo se tan chai I was just praying that everyone you choose for me, I am ready the one that will get to heaven together ebi ti fe yoju mi because I almost die of hunger nigba tolorun lo ti eyan eyan kan fun mi at least eyan yen tun ile gari ju mi lo die
When the Lord now choose somebody for me, at least he has Gary more than me. Oh, toro Olorun, se ri awa ta ba ti jomo igbala. We that we are child of salvation. Mama mi, nkan to ma se ni 20 years to come, o ti mo. This my mommy, what he will do in 20 years to come, he knows. O feran wa lopolopo. He loves us so much. Ah, ngba to Olorun Olorun yan daddy fun mi tayo tayo ni mo fi gba. When the Lord say he has chosen daddy for me, I accept it joyfully. Emi te bi ti fe yoju edanu. Me that I'm almost die of hunger. Olorun de ni ki ma on to ba ti to awon eyan e lo to ba ti lo bere owo on so ojo ijiye si waju. And he said if you should go and meet your people and beg for money, you are postponing your suffering. Olorun ni ope ni ko ma dun o. The Lord said you should be praising God. Gbogbo awon eyan se npariwo pe ah ko sowo na lowo Oluwa mi ko ti e ti nkan kan ko ti Even my Lord, there is no money, there is nothing also waiting. Mama, I better be paradise. The place is like paradise. Sherry Bobo Gagaga came out wounded, a big bag of all those. It is the truth. Otorani. It is the truth. I will, mommy, what to give you testimony like. Look at our mommy that gave testimony the other time. I'm very happy. What you talking about? Walk on by one boom, I took two boom. And my husband abused the husband. We are in our midst. I want no one begging me, so let you. She is at the back there. I'm not saying it behind her. But when it comes to the God of this house, she shall talk to her, she walk over it. You will abuse your husband, and your husband will be shaking. I begin shaking. Ben ma. No e paro. Ikoko lomo yi wa ikoko. Lomo yi wa to toko ti fi lele ikoko. O sese bi mo. The daughter was a baby when no. The husband left. No, no. Eh? Gbogbo e won gagaga ma change latest ma change. Ngba to o ba bi temi. When the Lord handled her the way he handled me. Te ba re yi owo to Olorun fi da jewelry. Money that you spend on jewelries. Ngba to ko ti e wa si larandi. Even when the husband is not. Ngba to na wa pe o ni ko gbudo sese. And the Lord now called her that she should not work. Oju ore mi yen ti ri die. She has seen a lot. Oko na o fe ri. Even the husband does not want to. Awon eyan so pe iru oke buruku wo lo wa ti. And people were saying real top of mountain. Ke wa ni bi gbogbo e se bo. And everything now surrounds her. Oko o fe ri. The husband does not want to see her. Àwọn èèyàn sọ pé ìwọ tó ti ń ṣeṣẹ́. His family member say you that you are working before God. Tó ń ṣeṣẹ́ ní báǹkì tó ń kówó fún wa. That you are working in bank, you are giving us money. O tún náà ṣeṣẹ́. You are saying you are not working. Wọ́n rò pé bóyá wọ́n ń fi nǹkan bí ìgbà tó pé wọ́n ń fi nǹkan káwọn èèyàn máa rò pé àbí wọ́n ń fi nǹkan kú ọpọlọ ẹ̀ lọ ni. And they were now looking at her as if maybe they have changed her memory. But ìsìn ẹgbẹ́ gangan. Ẹgbẹ́. Even the senior one. Onímàkúrò ń bí o. Say don't leave this place. Gbogbo àwọn èèyàn ẹ̀sìn. Wọ́n bọ̀wọ̀ fún Ọlọ́run orí òkè yìí. And all is all our people they are coming to bow before the God of this mountain. Wọ́n sọ kọ́kọ́ fún mi lẹ́nu ọjọ́ mẹ́ta wọ́n lọ kọ́ wọ́n ṣe dáyàrí òkò orúkọ wọn sẹ́yìn ẹ̀. She told us something of recent that the husband provided the diary and write her name at the back. Olùgbàlà o. There is nothing God cannot do. Kò máa sọ ohun tí kò léṣe. There is nothing he cannot do. Olùgbèjà. The one that fights for us. Tó bá wá tó ní kó má pàdé òun máa wégele ẹ̀ pàdé ẹ̀ ni. O ma wegele ebe tawon dipo life padi e. Even if he come, if the husband come, he will tie again. Abo soro si yin pe ke ma wegele mo. No, o gba mi. No. He accepted me the way I am. O wa ta won mo e si wa pelu ara won lenu ojo beta yi. Ba o le ti o ti e mo pe eyan to travel out. O wa tun wa ba so awon ajo SU e bo. O ni ko ma wo ko ma wo. Abi mo paro. Hey! Reke pori katari bakapu. Reke pori katari bakapuri kashiriba. Kilo leche. There is nothing he cannot do. Ani kilo leche. What can he not do? Abi ko darapo mo awon to npale mama sanctuary. O darapo mo yin abi ko darapo mo yin. Is he not joining the sanctuary people? Atigba to rige atigba to rige. Even the time you have to eat and the time you don't have. Asin o gbegba iyawo atetegbe. Just like a new wife. Orin kan ti e wa lori phone wa abi bawo na se nkori yen na. Orin to wa lori phone yin emi o abi. No e je ba yin so dada lekan yen. Orin wo ni? Ololufe mi. Iyawo mi. Ase ma. Ololufe mi. Ore mi. Mama iya no bo. Mama fili
Miracle is coming. God is breaking you down. God is breaking you down. God is breaking you down. Olorun so kankan olojo to wale. Olorun ko da na nkan bayi lohun fe nkan bayi lohun pe. Sa je ko de ko taun ti e da ke si di e. Ni bi ti love le to. Can see how strong the love is. Eh? Abi mo paro. Se mo paro. Olorun da bi ala ni. It's just like dream. O je yan to le ra te bi ati won ko ti e fe anybody. Does not even want to see anybody. I'm a po ebe lo wa. Ma stress ara e o, ma je o. You calling out here and you don't stress yourself. E gbo. E wa ki Olorun odo ke o le se. What can the God of this mountain not do? Eh? O ma so ohun ti ko le se. Nothing he can do. O lu gbeja o. The avenger. O ma so ohun ti ko le se. There is nothing he can do. O lu gbela. Kini nkan to wa nu aye mi? What is that thing in my life? Kini nkan to wa nu aye re? What is that thing in your life? To yin de na e. That is still hindering you. Tori testimony ni tore mi yen o. Because that is the testimony of that my friend. Eh? Testimony to ni agbara. It's a great testimony. Eyan to fe ri soju do je eyan ta ijo nwo nu moto ta ijo ma rojo wa joko se gbe mi jo. Somebody does not want to sit before that they are now sitting together. Ta lo se? Come and sit beside me. O lokan ba nbe lowo bi odo mi wa deri esibi to ba wu. Reke poli kata. He is in and he directed where so by witches. Emi so fun ran sabirin. I told to ba to se eji kan to ba ri. Okan e gan oni bale nbi to ba wa. Iwo sha tesi wa du ninu ife Olorun. You just continue, we get to say that wherever he is, if he has not seen you, he will not be addressed. Gbogbo ero kotoko ti sala lati gba to mo ti wa nkoko. O gba ibinu lowo ore mi. The period that the husband has left has taken away hunger from her. Okan fi na mo awon idile en fi na mo. The husband attacked the family member. Ke ba le mo pa won kan to lohun ba gba naye nu aye wa. For us to know that whatever the Lord permits in our life. Ta ba yin tokan tokan o le ma ba wa soro. If you don't praise him wholeheartedly, might not talk to us. To ra dure binu le lomi ma gba. Mo de te gbo lati bi odun meji. Te ya lagbaje o ti je. O ti je temi igba to ku mo wa tun ya to so wo ji boja o ti e gba laye fun iwo ni. Boja o ti e gba laye lati pe ko le mu ogun kan kuro nu aye o ta mo pe won wo lo church o na n tele won. E ba mi so lojibo. They are just going to church following people. They will be weeping and saying they are talking to God, they are praying because you have done this one for this person, you have not done my own. Where is your faith? Instead of praising God wholeheartedly, open their hearts unto the Lord to receive, to hear from God why he has permitted us those problems. Iru awon yen na ti fa lo. Those ones that they have taken away. Baba kan lo nse evangelism no church mi. And one of our baba that is in evangelism. Omo lewa ma ni solution. O fun ara e te lo bayi. Eyan to so be fun, oko eyan to so be fun wa laarin wa nbi. Among the people has mentioned that thing to their inner midst. Bawo le se ri yen si? Evangelism tan gbe lohun lowo nbi ni. Esu oni ya wa lo loruko Jesu. Amen. The devil will not make use of us. Ibi ti ri aye wa wa esu oni si wa ndi. Amen. We are goodness. So God ti toru pe ti toru pe yan ni nanu. Because that person has fire. O lo pariwo le lori. Just you rebuke the person, shout at her. But to fun ara yin ti fe se fe. Himself has run away. Bawo le se ri yen si? How do you see that? Ke ba le mo nkan ta nse ni o. Anything ta ba la ko je loroke e je ka yin. Whatever we are passing through on this way, let us praise him. You don't have time for the issue of witches and wizards. Anyone that wants to fly, let me see or she fly. I don't have the engine to examine whether it's a witch or not. It's only Jesus I have in this church. He's the only one I have on heart. Jesus, nikani moni. Ori kapari kashireba. Eyan kan wa ri mi lenu ojo meta e kuku mo. Somebody came to see me. Olorun ti wa lati bi odun kan. He said he has been coming for the past 1 year. Oni sugbon de ise un ri bakan. E listen si mi o. Boy, the person said he has problem in his work. Ngba ti mo ti e wa denu lenu mi ti e mo loluwa mi mo ni mi ma ti e mo pe gift tun ti wa nu aye mi ke. And when I got to myself by law, I don't even know that this gift is already in me. O wa table gbogbo e ise un o lo awon kan o rowo un gba un de tin wa si bibi odun kan ni yawo un o no yawo un gan ti yoju si mi no ta so gbogbo e. Yes, then everything is passing through even concerning his work. Mo kan wa wo. Emi yan so pe oni kin san tight. Yeah, just look at her, and that spirit just told me that he's not faithful in tithes. Oh, that can't let you know. It's good to have the spirit of okay. God. Okay, and you're talking so tight.
every power in you to pray. Go to the wrong place for counseling. They just go there and they merchandise them. Some places that they will just first of all charge them 100,000 for consultation fee. Where you are not being forced, either you contribute or not. Come on, Lord, the Lord is going. And now speak the truth to him. He thanked me. Jesus. I said, if you walk over it, you will come back and give testimony. They are hearing the same thing. If not, the Holy Spirit has helped me. And I begin to pray with every zeal in me, with all the anointing, that all the wishes. Is it the witches that are undoing that person? Mama, I shall get long chain on ye. I want to get you to party alone. Eh? I'll be mama. I get long chain. Go back there, Lucia, to Shelly Lori. And if you could walk over it. Check up about my song by me, come on, come on, be one layer. What's it? Come on, be one chagri. No, Baba used to mention it. The Lord said there are some people here that they are committing adultery, that they have concubine outside. Let us be faithful. Say you shall know the truth, and the truth will set you free. Eh? What? Is talking for you. Let me tell you something. If you don't surrender everything and live a holy life, and you not pursue peace with all men, that thought, evil thoughts in your heart alone will allow attacking your life. Some will say they come to church, they fire arrow at them. They will fire arrow. Some arrow will land at the shoulder. Lord, this arrow must go out. Some will be as if maybe you want to faint. Then who do you not want to report the witness to? The moment I discover that an arrow has landed in my life, I will have to search myself. I will examine my own life, that what have I done, or the praises, is it not enough? Have I not done it enough? I will examine my life. Because you cannot face the wishes that why did you fire your arrow at me? You will think maybe that person is running mad. It's me that will examine my own life. God himself will speak to me. That arrow, they will not be able to fire it. Okay, Shema, I told you, I get one. Be one tougher. Come with me, see, it was a program. Can you make calling? Because they will now say, because there is a witches here that they are firing arrow, they now come and tell themselves, I will not be able to see. And people now greet me, I will say, I will not greet them. Share why, share why. Ni agbara gbogbo why. No, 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 Shema, lo. Every one of us, God will still use us. Hello, me na face. Eba, I won't buy soro ni o. Some will face you. They are talking to you. Adam, mama, ma, miss here. And they will be inspiring you. You are shouting about witches here and there. Rekepori katariba kapuri kashiri bokoriba. Rakapuri katariba haka rekapa. You still receive ministerial work. God wants to use you. Egemura. Otara ni monso. Ema yiloju koba ibi ago. End delay. End delay. Oh, Toro, ni mo sa fun yin o.
You are delaying. You are still with the issues of your life. You have not even started. You have not done anything at all. No, there are some things you need to do that will make them to write your name there. When the Lord was telling me that even daddy cannot plead for me at the gate. Now I tell people that the way he handles me, I'm so happy about it. Daddy does not take nonsense with anybody. Daddy that is always in the spirit that you now say you want to come and begin to shout about people with him. Even the reply he will give you. You have not grown enough. The day my brother insulted me and I was weeping before daddy that you know I cannot reply back. See the way he talked to me. The reply that he gave me was that means you have not grown enough. The reply sinks so deep in me. Mama, Lenny, she borrowed me to go to. Oh, what you? She had even more than me, Bamos or me, Padu woman, sorrow single, but all do me love, I come on, do me love you when you have not grown enough. I'm not even supposed to whip at all. I should just wave it aside. So you now say somebody hire you in the church and now go back home and report to him. Now if you see any word that you went to talk with somebody in the church, they have friends sit down. They said they've done it this way. It's dragging you to hell. The moment they come, just carry your Bible. Cancel that person that first time, he will not come back the second time. The devil has given them that work to do. There's nothing we could do. There is nothing we could do because they have surrendered themselves to the devil to use. Don't let them come unto you. Mama tun se evangelism lo. She also go on evangelism. Be no no ma gbadura fa won omo yen. Also she will pray for the children. Seyan ton di ya ko to tomo ko ni mo nkan. Bo un se ma so omo ko ni mo bo un se ma do waye. Train up your child. Do you know we don't know what to do with the Lord? Landlord lo ni mama jade. Iyan mi ko ni la. Landlord driver house. That driver house. Mo nta lailon ati. Lailon ati. Lailon ako ati boot tan wo lo sodo e. Lailon ati boot tan wo lo sodo e ran. That's what she's selling. There's no day that she has never come to me that say I don't have transport fare. That is what she selling. And people around they are hungry with her. They are now the one they are wondering that what she's still doing that makes her to sell so much. Who can say the hand of Jesus?
won ni won no okun yen sugbon de won fi n se ra won. They are just doing themselves. She ti ri. She mama mi yi odo bayi. She not fresh. She won odo. She yan le mo pe oko o ba won toju omo. She bi na won omo yin won ti na won to dagba nbe. But e ba je disimu yen si se. E ma gba won je kiri nu church. Awon to ma je edide kan roju yin mama mi. Mama daada. She ti ri won. E kan chocho ti mo ma attend su won wa ni awon o ti roju mi. Only most of his attack, they will know what do matter what I want to go one year. And the mina, I don't go out to Munya, Danny. The water in law, you won't near, I know who just say, man, I understand it will not be dark. Out to my bosses, I can't get a linga metal. Some will come, they'll say, I came with three or two people. And you're not a man, you met out to one. Yes. But let's hear you see. How do you see that? Shaggy. Is it wish that is causing it also? Egbo, won fe lo won to wa tun ko no wa. You also bring people to come and collect also. Ke wa ri nkan ta face. For you to know what you are passing. Mama ye kan tojo to ma ri mi niyan ko jo mi lenu. That her mommy there she only said. Enu mi dun gba tan na won ti ko le. I was very happy when she said she had. Sugbon the evangelism won fi sere. But that evangelist she never joke with. Won de fi Jesus yen le. And she never did not Jesus. Iru eyan be so pa won nikan lo tojo to le ko ma yo won lenu. She was the only one taking care of the children and she did not disturb my Lord. E je ka gboran ko le ri bo se ri jare. Let us be obedient so that it will be the way it's supposed to be. Gbogbo Ọlọrun pa wa so ka sise le lori. All the ones we have been taught, let us walk. Se de wa ri obi to gba won anu Jesus to se lala lori omo beyin o ma njoro omo gan. Yeah, that parents that is in Jesus that labor over the children, they normally he benefits from their children. Awon mo yan wa toju e gan. Those children will not really take care of her. Wa tun fi joba o sere je. And he will not inherit the kingdom of God. Beyin kan ti mo so fun lenu ojo meta. Like somebody I was talking to a person. Mo ni mama soro. I said, don't talk too much. If you talk too much, you will leak. And don't sorrow, Cooper. She and you know that to my new loan. And that's the most you use. Oh, no more, but all of Bruku, my daddy. If you are talking too much, you will not know when evil words will come out. I'm a Johnny. Such a person will leak. Come at it. If you are talking too much, your parents will not take it. You will not know. Oh, no more, but you are sorrow to my shed, Danny. Elominan si some people won de mo pe ise ni nkan tawon eyan ka si gbese things that you do not count to be seen. Oh yeah, mo ti gbe nkan yen fun si sakede nsin o. I've given that thing to sakede. Eyan kan gbe fun mi, e ba mi gbe wole. It ever if let me take it inside. Oh yeah, ma ni so. As she's going, they will be peeping. They want to know what is in her hand. Bo se wo yen emi iyan la ani binu yo de kuro. Doing that thing is a sin, and another spirit will be entering into that life of the in the life of that person. Even some people's bad, they just want to know what is there. There is no way for that person to grow. It is we women that practice it. The moment that spirit is in you, the moment they carry load for you, and you allow people to look at it, that spirit is saying, look at it, you better slap your face and say, don't look. If you slap it 3 times, later, another time, it will not be able to be. Don't you know that it's in spirits? Ẹ ṣe ni kan gbe nkan fun yan da ije pe won na gbe le lowo. It's a sin that they give something to someone that they don't want. Ko ṣe mo kan to wa anu e dandan. But your own, you are eager to see what is inside it. Ko ṣe won yan mi kan ma ro wole ni. As you are trying to look at it, another spirit will enter. To ba iwo eru e leru koni. It will, that thing will now be permanent in the life of that person. Ara o ni wale. If he has not looked at somebody's load, he will not be addressed. Abi kan ara owo obirin na lo po si. Is among the women. Abe ni mo paro. Ara wo obirin ni. Jesus aran wa lowo. God will help us. A sorire loruko Jesus. It shall be well with us. A ni sase danu loruko Jesus. We will not labor in vain in Jesus. A ni sase ti loruko Jesus. Not te tobirin mi ba mi bayi to ko isoro aye e to ko wa to so to se. A dabi pe kon ni pe sha lo mu oko ewe won awon to ba le be ori ton ton smart. The way some women will come and now narrate the story of their husband. Well, they spoil their husband, they should behead the man.
Ah, ẹnu obìnrin dẹ̀ máa ń dùn. And their mouth is so sweet. Ìwà dẹ́ ń gbà tó bá gbọ́ tẹnu ọkọ. But when you now listen to the husband. Èèyàn yẹn gan fẹ́ lè fìdí jálẹ̀ pé ẹ́. You will take me to take you on a wear. Báwo lẹ ṣe rí sí? How do you say that? Gbogbo àwọn ìwà yẹn, àwọn ìwà, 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 ìwà orí chiri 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 chiri. Different kinds of character. Ìwà rékèrékè. Subtility. Nígbà Adam àti Eva. Kí ni Eva ló ń gbà yẹn náà? Àbí? Ṣèkìyà mi àrékèrékè yẹn náà ló wọnú ayé. It is that same spirit of stability. O ṣì ń ṣẹlẹ̀ nínú ayé àwọn obìnrin títí di dayi. He is still working in the life so of the ministry. So lórí òkè yìí mo fi Jésù bẹ̀ wá. I beseech us with Jesus. Gbogbo àwọn tó náà ń bá darí wá sórí òkè yìí. Anyone that God directed to this mountain. A máa gbúdọ̀ make heaven. We must make heaven. By all means, a máa gbúdọ̀ make heaven. By all means, we must make heaven. Torí kò sí gbogbo ìgbà tá a máa sọ̀rọ̀ ìpàdé obìnrin yìí tó jẹ́ pé wọn ò ṣíwèé síwájú wa. There is no time we talk about women meeting that a book is not ever been opened before us. Ẹni tá a bá fún ní fífọ àmọ̀ máa bẹ̀rẹ̀ púpọ̀ lọ́wọ́ ẹ̀. To whom much is given, much should be expected with prayers from God. Àwa wí kò sí o. There is no excuse. Lọ́jọ́ ìdẹ́jọ́. On the day of judgment. Gbà mí kò sí o. Hey, save me. Beloved. Bó ṣe rere ló mi ṣe rere ń bẹ fún ọ kò mọ̀ dájú. If you are doing good, there is a reward for you for sure. Bó sì ṣe ká ló mi ṣe. If it's wickedness you are doing. Ìka ń bẹ fún ọ lọ́dọ̀ bàbá. There is judgment for you with the father. Gbogbo nǹkan tó ní kálukú bá ṣe. Whatsoever anyone does. Ló máa gbèrè ẹ. Receive the reward. Bẹ́yìn kan náà ni ṣe wọ́n wá ṣọ́ọ̀ṣì. That person came to but church. Tẹ bá rí ẹranko tó wà lójú ẹ. But if you see the animal in the face of that person. Tọ́lọ́ bá ṣe ẹ lójú ló máa mọ̀. If it's only when the Lord open your eyes that you know. Báwo lẹ ṣe rí sí? What about that? Okay, ṣé wà wá tìtorí yẹn ò ní wá ṣọ́ọ̀ṣì? Do you now say because of that you not come to church? Ṣèbí tọ́lọ́ bá ṣe ẹ lójú ló máa mọ̀. It is when God open your eyes to see that is when you know. Tògbọ́dé tó bá ti nínáánú á máa sá fún ẹbí kíbi tó bá dúró sí á máa bì lání. But when you have fire in you, wherever you stand, there you are the one that will escape. Àbí màmá ká máa dá àwọn èèyàn padà pé ò gbúdọ̀ wọlé sínú church. Or is it right to say be sending people out that don't come to the church? Ó ní ká ìjọ máa dàgbà papọ̀ ló wà ẹjẹ́ ká níná nù. He said we should grow together. Gbogbo nǹkan tá à ń ṣe bíi ká ń sọ ẹjẹ́ ká ṣiṣẹ́ lé lórí. All we are saying, let us work. Nínú ilé ibi tá a wà gan-an kán dá wa mọ̀. Where we are saying, let them recognize us. Màmá, nígbà tí mo wà sí síyẹn tí mo fàyè fún Jésù tí mo lọ́lọ́run ní kí n máa yin òun yẹn. Ìyá kan wà, àgbàlagbà lọ́mọ yẹn obìnrin. When I was praying when the Lord said I should be praising him. Ọmọ obìnrin ó máa mú káàkiri ni ó dẹ̀ ti dàgbà ó ti tọ́kọ ní. Ṣùgbọ́n dé ajá ẹ̀ ní nínú ẹ̀mí. But if there is a woman that has an elderly daughter that will go about with a girl and is old enough to get married without husband. Kò sí ọkọ tó lè fẹ́. There is no one that will marry the woman. Ngbà kan ti mọ̀ pé mo gẹ́. When they now discover that I'm there. Gẹ́ yẹn kàn wá àpíyà lẹ́gbẹ̀ẹ́ ògiri ni. The girl came and appeared in the wall. Bíbélì wà láàrin èmi àti ẹ̀ kò lè ṣe anything. There is Bible between me and the girl and she could not. Bíbélì ó appear. The Bible appear. Mo ṣe wá gbógun yẹn lójú ayé nìyẹn. And physically they now wage war. Wọ́n ṣe wọ́n ní kí n má kí wọn mọ́. They did it to the extent that they confronted that she not greet them again. Ọlọ́run ṣáà ní kí n má. And the Lord said she continue praising him. Gbogbo àwọn ará inúlé sọ pé àwọn àmọ́ ipò ẹgbà Jésù ò ní kẹ́ ẹ má kí wọn. And everybody in the cover said they say you should not greet them, don't greet them. Èmi náà mo wá lọ sórí eékún mi pé bàbá. I myself went on my knees and say father. Orúkọ ẹ ò gbúdọ̀ sì sọ̀rọ̀ òdì sí. Your name must not be blasphemed. Bá mi bọ́ fún wọn pàdé. Meet with them. Òkùnkùn ò lè borí ìmọ́lẹ̀ náà. Darkness cannot overcome light. Ṣùgbọ́n nígbà bá ń ṣe bákan gbógun gbógun síra wọn báyìí mo ṣe mo fẹ́ bá àwọn èèyàn sọ̀rọ̀. But if you are behaving somehow to ourselves, how will I talk to them? Kò sí nǹkan tí Jésù ò lè ṣe wà bí báwo ni. There is nothing Jesus cannot do. Ọjọ́ kan báyìí tán máa dé tó ní máa bíkẹ́. The day she now came, I said, my pikin come oo, see what I brought for you. My pikin come, wá ohun tí mo rà wá fún ọ. Èmi kẹta ló fẹ́ jẹ. Who wants to eat? Tayọ tayọ náà ni. Joyfully, I have to accept. But orúkọ téèyàn bá máa sọ ọmọ ẹ̀ náà ló ń gbé. What you do with it is left to you. Ẹ̀mí ìwàlẹ́ẹ̀dì ni. I am not led to. Ẹ̀mí ìwàlẹ́ẹ̀dì ni. Mo ti rọ́jọ́ téèyàn ta nǹkan fún mi náà. Màmá ó gbé kinní dání bẹ̀, ó dẹ̀ ń ta báyìí. Ó ti ń ta lọ́wọ́. Ẹ̀rọ pé ó wú kọ́ ni. Ó ti wú nǹkan mìíràn sínú ẹ̀. There's some at sometimes that somebody was selling goods and I want to buy that thing. He's selling it for me. And suddenly he just cough into that thing. Just to inspire him to possess it. God knows that person is a witch. Ẹ ṣe mi pé mi lè bàjá.
No, I cannot fight, sir. Baba wa ni ki ma je nkan yo ni ki sonu tike tike. Mi wa mo mi te mo gba to bin yen kuro ladugo e mu. The Lord said I should not eat it, I should throw that thing away, even with the plastic I use in purchasing. We are the one that should possess, we should have fire and stop committing sin. Don't let us commit sin again. Reke pori katari ba kapuri kash. Olorun a ma to wa ma dari wa. Awon mo dey lead here we. Leading us and people will not have any excuse with us. Abi any can stop ni. Are you saying I should stop? Ka ma lole. Maybe we should be going now. Ojo ti mo lo soke odo. The day I went to Okeodo. Ah, awon ara bi iwo awon na won mo pe iyen ni a fi ye ka ni nanu. Yeah, we're supposed to have fire in us. Oh, then long, come by. I'm telling you the truth. Come, do the fo, come, jalori. I'm grinding something and say, that you that, that, that it just passed through it. Etonia ti dari olorun pin through the leading of the Holy Spirit everything went ojo te yan ba mi lo kan ko ewa to wa nu e o buje o so sinu ewa to ba mi lo somebody was grinding something for me took the beans bite it and throw the half of it the remaining one back inside ewa ko to se oni kin fun lowo mo mi o on ti ba ti fun lowo lohun afaye o fun Jesus and now say mommy give me money if you give me money I will give my life to Jesus mo wa fun I gave her money ngba ti ma de nu le when I got back home nkan to se sinu e o lagbara what he has done to that Olorun wa so fun pe nkan to se sinu e ni o wa mu kuro the Lord said what he did in it this is it and the Lord remove it okay ti tori pe mo ti ri odu sinu e ti mo de ti mo pe aje ni ke ah iwo for me now to say because I saw what he has done what he dropped inside and I begin to fight with her bawo le se ri si mama how do you say that oyun ja ti wa kin se ti ara says our weapon of war is not gana ti wo ebi gige isu pale but mighty through God in pulling down high places oh yo kuro God remove it oni ka deje and he said we should eat it eh e mo yi awon ona be yen to je pe ta ba kiye sara ta ba ni nanu o ma ma gbadura deliverance o ma ma se bo se nse to ba kiye sara emi miran tun ma wole yen lo fi ye ka jo mo to ngbo kele that is why we're supposed to be a child that is receiving strong fold because so many times a lot of things will happen and the Lord will permit it eh? That we need to be receiving deliverance olala to da loni you have a good dream today ori jesus lori agbele you saw jesus on the cross o tun da to la o bere si ni jamala day before the following two days later you are hitting amala pelu ewedu ataja tutu and ewedu and fresh fish oh de sese de lori pe kilo fa and you did not walk over it that what is the cause eh now what is the cause of it e ma paru wa je kiri keep on shouting witches bawo le se ri si cha ni re ja loja mo a ni ra toki loja mo a ni ra kankan loja mo we going to stop buying turkey or fish in the market ara we will buy it eh we will purchase it e la mara kadani kara is a must that we will buy ibi ti mo le ba ti wa where there is light okunkun o ma sa it is the darkness that will run ki la ba de gbogbo oro ta n so ni pa won obirin ori oke pe won oto ni kan ton gbele wo aboro mi poju am I talking too much eh true aso wiwo true the cross we put on to ba lo ranso gan le tailor to ba je na mi ta mo pe o ni nanu if you go to the tailor and sew clothes and you don't have fire ati pe kan butu gba aso yen wole si e lara they will find every means that through that dress they want to put to ba ti gba aso wole lese kese je jesus ma fi we the moment you bring that cloth home immediately use the blood of jesus to sanctify it blood of jesus to wash it to cleanse it I'm just bringing it out little by little. Yeah, they tell you, just try it whether it's good or fine. I want to buy a shoe now. I cannot get to the market and begin to pray over the shoe immediately. Or maybe I go to where I want to buy trousers for the children and I begin to pray. Mama. We are one of your dear mama. Why do you know that woman? Whenever she comes, if not only trousers, if not only shirts, you won't buy. You go to kick, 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 kick. I want to that way, your bed, mom. I mean, wait. I'm going to church enough for. You think it's in every church is a professor or they speak in tongue. If that spirit of God abides in you, the moment you hold the cloth, the moment you are putting your leg,
Blood of Jesus. Holy Ghost fire. Holy Ghost fire. Eh? And he can work size 39, size 40. The seller will be telling you, just try it now, it's your size. I will be really. I'm giving us something. Eh? Mama, I better run me for you. I want you. I want for kinky, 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 kinky. Little things that we did not. Some people they say, don't stop palming your hair, stop putting me on. They will now come and they will wrap everything in total. They heard that about four people were the ones that plated this. Hello, me auntie Solo. Every valuable thing in that head is taken. What about that? Abi, come on. Think it's not possible that they are cutting your hair and you are already in the spirit. Mama, mommy, me, shall I share no eh? Toba ti lo serun bi kan to je pe agbo yen gan ni AC fe si elelele to nsun o je ya kiye sara yen. Maybe you went to a place to place your hand here and AC is blowing on your head. Oyo se ndi abala kan lo de. They are just starting with the first one and you are dozing off already. You better watch. Gbogbo awon kan kiki kiki o se wa je pe igba to lo dirun to je ko wa nu emi ko wa pelu arugbo ojo mo se serun ewe awon kan la ma egbe ma gberun wa ni mo. Now maybe they are placing your hair where you're supposed to be with the Lord. You are in the spirit as they are placing the hair. They are the one that will tell you that please don't come here to place your hair again if they don't want to repent. You say, mommy? You say, the prayer you say I should pray, my dreams have changed. That is what I will sit and be taking care of every week. Eh? A lot of change. Dream has changed. Well, what Jesus only per day? Shall I see Jesus come so soon? Well, hey, don't move Jesus be wa. I beseech us with Christ. All I'm saying. Bukma want to buy don't move pata. Anyone that is concerned. Can she share the Lord? Let us walk over it. Eh? Oh, all around again, tao. But my get me go pay water. Don't you pay water anymore? But yeah, we can then what we are even no worry. You can buy food to eat outside, but don't be so hungry that you will not be able to bless it or pray over it and allow the Holy Spirit to lead you. You see a pop-up seller at the junction. Immediately you just buy and begin to eat. You are full. Some they will sleep and overstay. They will sleep as if they took valium. He says we should pray without ceasing. How do you see that? But then you can what so many. But what the Lord is saying now, he says we should give him praise. They are praising God and they are dozing at the same time. If the Lord said we should do something and you are sleeping while doing this, is a spirit behind it. Some people, it is when they start preaching in the church, that is when they will begin to sleep. All that some people, even the issue, what they preaching is. Oh, maybe thought he better the beginning to the end. But if somebody now offend he or offend that person, they know the Genesis from beginning to the end. Hey, don't just soon move feet back. We say shouts with Christ. Remember, only okay, pata. That we are on this mountain. And that he gets soon back Kenya. Toma, toko. We must see Jesus. Every one of us with our husband and children. And the wife.
You make it. That day, we greet ourselves that welcome, you make it, I make it. She le fi aso ro ki we ipaja. Bi le yen se ri session by sessions. The houses they are in session. Iye wo nira. Elomi ani ba ti se bamboo no ba won fi ko. Loruko Jesu temi oni je be. Some houses is being built with bamboo. Eh? Igbe ko ma sha ti e tin lo sinu na. There's some we say for him, them just to escape from going to hell. She ile banana village wa fi we kola. Eh? She eyan to je pe ko to so pe won ma fo bo bayi won ti clean ni abo fun. Iwo ta je se ma je ewe kiri to ma fi fo bo. Ba o le se ri si. What is the difference? Can you see the difference there? Can you see the difference there? Some will say for them just to struggle to enter there. Oh, she kuku wobe ki gbogbo nkan ko wa nu ile bi to wa. Why don't you make sure that you get there and you have every facility that you're supposed to enjoy there? Any mansion le fe? Mama mi ni mansion na won fe won na fe bi bamboo. Mama. Eh? Ah. Eh ti. Eh? Mhm. Eyin. It's a spirit that is behind this. When we are talking about the Lord God, that Jesus can come at any time. That is not saying you should not talk to the children when you get to eyin to ma royin ti Jesu ba fe de ma ni eyin lo royin e jo Jesu ni mo fi be wa kan soso ta ma ni yen je ka se just once in a month that we normally have a meeting. Let us take come alayo kin ba yin bless e ke da si ki kokoro ko let us hold it with importance se ti gbo abe tu pada denu le wan ni ki lo se ni te ko loju e ni eyin lo royin lataro ta ti wa church. God wants to use you. God wants to use you mightily. From your head to toe, God wants you to consecrate your life. Because as you are coming to this mountain, God wants to pass through your life. God wants to do something great. That if you hold your stand and walk on what you are hearing, there is no witches that can hinder you. There's anybody that comes to you and hire you anyhow, you can just kneel down and beg that person. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Praise the living Jesus. Amen. Mommy, this one is here. Olorun fe lo yin o. Hm? Ti o ti ye yin. Won ti nje ibinu emu kuro. Se ti gbo? E ma binu e n binu gan. Se gbo? Nkan to nje ibinu emu kuro. O n de na won nkan t'Olorun fe se. Inu yen ma n bi yin go. Nkan kan lo wa di e. Jumode be se nwa te ngbo oro reke pori katari baka puri kashiri te se se le lori ogun yan si se were be hm eyan kan ti badagri lo tin wa. Somebody is coming from badagri. O tun so fun mi nu mi dun mu ni ayo o ni mommy olomi ibinu mo. That person was saying and I have joy in me because he said mommy I don't get angry again. Oni tori ohun like kenyan ti e ma ba ohun soro ko ma da pada fun. So it doesn't lie for some. You are talking to her and she will not be replying. But 2 hours, you might not talk to that person. How do you see that? Somebody offended her and that person called and reconciled. She called back and she also called that person that why did I even reconcile back with you? Testimony. But today she's giving me testimony that it's a different thing that they are talking to us. I say we walk over it and we did not take the step to walk over it. Aba esoro odun kan koja odun keji koja odun keta koja odun keri koja mommy ma sese le lo. Mommy, I will walk over it. Ani ma sese le lori. I will walk over it. Traces ikini ni e je iwa nbe. And that traces of that thing is still there. Oh, the wa kono bi kan joko si lojo kan ko ti e ma bayan ko pe ah Jesus. Said of you to sit down and even think and say, Jesus, God of this mountain is the one that will about to you.
Why is it that this anger is still there? Mi fe segbe mi fe kuku orun apadi. I don't want to perish. I don't want to go to hell. Ko kan je po kan joko po ma kunle tori kese ma ba dun e. Maybe you just sit down. Shola mo ma farahan bi ko ni farahan mama. Will God not reveal to you? Olorun a farahan. Adam. Adam, e ma je ka tanra wa je. Don't let us deceive ourselves. Mama, won Olorun Adam. Mama said my God will answer. Eh? God will answer. Baba mo ni fere mo ni fere God I love you Jesu mo fere Jesus I love you mo fere I love you I love you Jesus I love you Lord I love you Lord I love you Lord Jesus I love you Lord I love you, Lord. I love you, Lord. Toro ba ti takoko ma ni Jesu ni. Mo feran Jesu gan. So hard, so tough. Baba mo ni fere. Mo ni fere, mo ni fere. God, I love you. Jesu mo fere re. Mo fere re, mo fere re. Baba mo ni fere o. Mo ni fere, Jesu mo fere re. Ta ba don ta nla koja Olorun fe o fe ma lu wa fun awon elomiran fun nkan ta ba yield. What you are passing through, God wants to be using not for others if you yield yourself unto him. Eyan kan lara omo e oda. Somebody that the child is sick. O wa pe mi mu wa ba won soro. If she called me and not talk to her. Mo l'Olorun fe ke jowo gbogbo nkan fun. Say God wants you to surrender everything unto him. E gbo mama t'Olorun ba fe ke fo mo logun. Apo alodi, alodi. O le lodi na omo yin. If God does not want you to give that child any drug and you give that child drug, the drug and go contrary. T'Olorun ba ni ko ma se nkankan bayi fo mo. Omo yato so omo omo mi woli nto so pe nkan bayi ni ko se fun t'Olorun bayi so ya gboran. If the Lord instructed you that this is what you should do for this child because child that they are different from each other. Check her hand up, ni. Eh? Can hand up. Daddy in book. Okay. Okay, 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 okay. One daddy ni quick hand up. At a hand up, no, be ye no ni. Ah! O toro nu mo so fun wa awon to ba ma ni baba sa eh Jesus ne Jesus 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 ni mo Jesus mo so fun awon eyan kan mo ni ti daddy ba nbe to fo mo ni wo papa emi o yen ni mo fi de lagbara ninu oluwa o eh oh he say papa repeating you he did not pamper me and that is what made me to be strong in the Lord mo so fun yin pe igba kan ri olorun a so fun wa lo si bi odon won ma so si bi ton ba so tawon ara bi ba de eh oh times I told us that God was supposing instruct me that don't go to him don't sleep here he sleep eh? And if those people should come overnight gogogo fun Jesus yen le fi le ri mi ton ba travel ti ma le duro yen and that is why you could see me that Olorun lo fi train mi eh ton ba tun di de ba de le ipo ju ani to ba Olorun an to ba toru emi wo pe ti ba tun lo sodo won abi abo pe nkankan oni se ni eh e so loyin bo so why do you want to train me? But God says he's training me. Eh? Ah. Did daddy ban ni ki ma se nkan ma daddy se ni ki ma se. If daddy said don't do anything I would say you say I should not do it. Don't do it na ni o. I said don't ma se na. Tori mo mo pe tin ba lo abo e o ma lagbara o. Abi ki nkan se free ni. The result will not be good. Ana ni mo yin so fun on daddy e mo pe mi le soro si yin anyhow. I just said that you know I cannot talk to you anyhow. Lo to ni ah to ba ti doki ara mdo egbe ise obirin yen fe ni baba eh ga e wo mi ni e se an wo mi sha eh je wo poju gogo ele to nse mi yen gege bi obirin yen wa le si elomiran gan la awon osise to ba wole ngba mi ta ma ni mba eh iyawo li oga
Praise the Lord. Praise the Lord. Oluwa tun ti ba wa soro leni. E je ka wa lo sinu adura. Won ni ohun kon ni ka ba wa so ohun kon ni ka sise le lori. Ta ba sise le lori emi kon lo wa nbe. Emi to fe pa wa run. Emi ti o fe ka jere ohun rere eyi ti an re gba lori oke. E je ka bere si ni ma so sun Olorun. Ki lo ohun na to wa ninu mi. Ki lo ohun na to wa ninu aye mi to n ta ku oro Olorun. Ti o fe ki se rere ti o fe ki n de bi ologo. E je ka bere si ni ma so fun Olorun be. Emi to ma so pe kini won so emi to ma so pe oro yen ti poju emi to fe pa warun ni ani ka bere si ni so fun Olorun boyo nbe esun o nbe jini boyo nbe wole o nbe jade ni Oluwa be mi na wi loni loruko Jesu mo ni Oluwa be mi yen wi loruko I say we should begin to pray at this time because we have heard the word of God. I was telling us that we should pray, that there's one thing to hear that word. There's another thing for you to work on it, on yourself, to work on that word. There's another thing for you to take that word so that you can benefit from it. Anything in you, any spirit, any power that is saying no, that does not want you to work on that word, is the power, is the spirit that wants to destroy you. So you need to pray and say, anything that is in me, that is working against the power of God, the word of God in my life, God should destroy it in the name of Jesus. God should uproot it in the name of Jesus. Any spirit, any demon that is going in and coming out with me, that is sleeping and waking with me, that is saying, just be going, you will not benefit anything. Because I will not allow you to put it into practice. I will not allow you to work on it. I will not allow that word to transform your life. Let's begin to talk to God. The word of God, when we hear the word of God, should be able to transform our life. It should be able to transform our life, to change our life. Thank God for those that are giving testimony that hunger has gone in their life. It is because they work on it. I do pray for to see Jerry, pe ibinu, and you don't bank on the Jerry no aye one. Pe alone to see Jade, you know, aye one, you told one she shall the Lorini. I want to know one Jerry, one warrior, Lafiati, one re, Ninu Igbono. Won ri alafia ninu igboran won ri ayo ninu igboran e je ka wa na ma so fun olorun gbogbo agbara to fe ma ni mi lara gbogbo agbara to fe ki ma fowo ara mi sera mi to n ba mi sun to n ba mi ji oluwa loni oya ma pa won run loni ma fatu boyo wa ninu ipile mi ni boye mi na ni mo fowo ara mi sera mi lori igboran mi abi emi ori kunkun to wa ninu aye mi loni ah oluwa bo wi iru emi na ko jade ninu aye mi loruko Jesu ko jade ninu aye mi loruko Jesu e gba ladura o e je ka gba gba gbogbo na ma so pa wo obirin awo obirin awo obirin enough is enough ko sha ma complain lori pe awo obirin a make awo obirin a setan awo obirin a se dede pe loruko Jesu loni mo ti setan ni me have made up my mind that no power will be able to hinder me. I've made up my mind. This is the month of March. We are marching into glory. We are marching into breakthrough. I want to march into my own glory this month. I want to go into my own blessing. Any power that want to hinder me, any power that want to disturb me, God should crush them in the name of Jesus. Gbogbo agbara to ba fe di mi lowo, ni to Olorun ti pinu lati mu mi tesiwaju ninu emi nipa temi ati nipa tara. Agbara to ba ni oni tesiwaju, agbara to ba ni dile mi oni tesiwaju. Ah, ninu osu yi ki Olorun ninu anu re ko pa won run ko mu won kuro lona mi. Let's begin to talk to God. Eje agbadura. Thank you Jesus. Oluwa tun si ba wa soro loni o, oro ijinle, oro to ntun aye se, to ntun idile se, to ntun ile se. Jesus o se o, Jesus o se o. Let's begin to thank God for that word that we have had, because it's going to transform your home. It's going to transform your family. It's going to restore back peace, joy, happiness into your family if you can work on them. If you can work on them. Mari kapori makasaire kata. Na makasori abakashida. Gbogbo emi to fowo ara ni se ni loruko Jesu loni ninu aye mi Olorun ba owi kani makasaire kushi marama kasakata mori moko seri abagada. Gbogbo agbara ti o je kin gbadun igbeyawo mi maka puri bakasa agbara ti o je ko gbadun igbeyawo e rani kapori bakasa neri ekebeli kapuni makashida. Oluwa ko fatu kuro loni in the mighty name of Jesus.
Thank you, blessed Father. Jesus, she, oh, Jesus, she, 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 Adepe potiche, Adepe potiche. Ori ofe yen, oti to fun wa o. Ori ofe yen, lati mo oro na sinu ise, ko se aye wa logo, ko tun idile wa se, ko tun ile wa se, ko tun aye awon omo wa se, ko tun aye oko wa se, ki ogun Olorun ko farahan ninu idile wa. Jesu o se tori o ti se o, Jesu o se tori o ti se o. Ile wa o ti di olodi oloyin ladun, igbeyawo wa o ti di oloyin ladun. Jesu o se, o ti mu ikoro kuro ninu igbeyawo wa, o ti mu ibanuje, o ti mu kuro, o ti mu gbanije ikoro, o ti mu kuro ninu idile wa, ninu aye awon omo wa. O ti se awon omo wa ni omo aridunu, o se won ni omo aridunu, omo ologo, omo to se mu yangan. Jesu o ma se o, Jesu o se o. Awon ko wa o ti gbori won soke ninu osu itesiwaju, o mu won tesiwaju ninu emi, nipa tara, nipa temi. O mu awon ko wa, o mu won tesiwaju. Jesu o se o, Jesu o se o, Jesu o se o. Jesu oluwa wa. Let's pray for our mommy that the Lord is using for us. Let's pray for the Lord will continue to strengthen her. The Lord, his grace will be sufficient for her. More anointing, more unction, the Lord will release upon her. All the virtue that has come out of her mommy today, the Lord will refill her in double portion in the name of Jesus. E je gbadura fun mama wa ti Olorun nlo fun wa lo soosu. Pe Olorun yo ma tun agbara won se. Olorun yo ma tun agbara won se. Bi Oluwa se nlo won fun wa, bi o se tun aye ti wa se, Olorun a ma tun aye ti won na se, a ma tun idile won se, a ma tun awon omo won se. Awon na o ni kabamo pe won ke awo obirin jo eri eri nlanla bo se njade ninu aye ti wa, yo ma jade ninu idile ti won na. Awon na ni sasedanu lori wa gbogbo lanla won ti won ma duro for hours talking to us, teaching us, will not be in vain in the mighty name of Jesus. Thank you, Father. Jesus se o, Jesus se o, Jesus se o. Jesus oluwa wa, Jesus oluwa wa. Amen. Let's rise on our feet. Jesus se abi o se. Ba lo se se to. Are you sure? Yes. Bi Olorun ba se seto, bo ba se gbagbo pe Olorun seto, be na ni ki a fi toko toko ka fi dupe. Tori wi pe ninu ijo yi Olorun fe se nkan ti e lero. Nkan ti a o lero pe Olorun fe se. Nkan ti a o lero rara rara to tayo ogbon ati oye eniyan l'Olorun fe se o fe gbe opolopo gege bi wu o fe se nkan ti a wa gan o ti e lero rara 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 to tayo ogbon ati oye eniyan ti awon eyan so pe ah se eyin l'Olorun se lore bile nipa ti emi nipa tara bo ti wu kin kan ko le to a kan ma tu yin lara ni a kan ma lana fun ni nibi ti ona o ti e si lona atonu aye oko atinu aye awon omo ninu ebi yin ninu ise iranse yin o fe se nkan to tayo ogbon ati oye niyan eye ka dupe lowo eye ka dupe eye ka dupe eye ka dupe ko si agbara kan to le de na si agbara kan no power of darkness can hinder this, no power of darkness can hinder this, no power of darkness can hinder this. Ko si agbara kan to le de na nkan to tayo ogbon ati oye niyan ni ti awa gan ti a to ma se wa bi ala bi ala tori pe bele wi pe onigba ti oluwa da iko lo si ori pada o dabi pe awa nla ala bi ala bi ala bi ala lo testimony ama pa testimony je ni testimony ama pa testimony je mori baba na la ni baba e pelu agbada nla agbada nla mori po dabu awon eyan
Alagbara, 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 alagbara. Yo lana fun wa ibi ti ona ko ti e si rara. A o ma ri oju rere Olorun ati oju ere eniyan lona ti awa gan o ti e lero lona to tayo gba ati oye eniyan ta kan ma wo pe abi be ni abi be ko si ala ni mo nla ni aboju aye ni mo wa a kan ma soro wa di ayo atoko atomo testimony ama testimony je yo suwa di awole wa lona to ni agbara abo re yo wa daju lori wa lori dile wa lori oko lori omo gbogbo eniyan mo wi pe Oluwa koju se wa loore oruko wa yo wa yi pada si Oluwa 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 se mi loore Oluwa se mi loore Oluwa se mi loore that God will change our name to the Lord do me the Lord has done me good. He will change our name to the Lord has done me good. That is our new name. The Lord has done me good. That is our new name. Oluwa ti yi orupo wa pada si Oluwa se mi loore. He will prove himself as a God of blessing, as a faithful God, as a covenant keeping God. Even the God that answered prayer. The God has answered by fire. Aha. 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 Oni, oni Olorun si esi en tan. Olorun ni Olorun si esi en tan. Olo be si jeri si ara ohun ninu aye jeri si ara ninu aye wa gege bi Olorun si esi en tan. Olorun ti ko yi pada. Olorun to ma ni koju se en lore. Aha. Rakurika sairika su ko bosi daba. Urika. Ur Raise up your right hand. Or what? Tun wa ye ka gbe soke. Oh yawo ye si mi mo bayi. Oh yes. Oh yes. Our hands are being sanctified right now by the power of Holy Ghost. By the power of Holy Ghost. Awa gbe owo na le ri bayi. Place it on your head. Gbe owo na le ori, gbe le ori. Aha. Aha. Ah ah iyanu ni o iyanu ni o iyanu ni o ipade ete ni o tun yato patapata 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 ah ah ipade ete ni o tun yato patapata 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 ah ah mo ri wi pe won mu nkan ku lori awon kan won mu nkan kan oh yes deliverance of the head is taking place right now deliverance of the head is taking place right now. Deliverance of the head. Mo ri pe awon kan orisirisi n jade lori awon kan bayi. Awon kan bi eko lo bi alangba orisirisi nkan. Awon eranko orisirisi n jade bayi. Awon eranko orisirisi n jade bayi. Awon eranko orisirisi n jade bayi. Awon eranko orisirisi. Ah. Yes. Thank you Jesus. Thank you Jesus. Thank you Jesus. Aha. Mo ri pe awon eranko orisirisi n jade. Mo ri pe awon eranko. Oh yes. Deliverance of the head is taking place right now. Oh yes. Oh yes. Demonic animals are coming out of your head right now. Demonic animals. Demonic animals. Demonic animals. Awon eranko. Aha. Awon emi. Awon emi e mo orisirisi o n jade bayi. Bi eranko. Ehen. Awon emi e mo orisirisi. Orisirisi won jade bayi. Demonic animals are coming out now. Demonic animals are coming out now.
Demonic animals are coming out. Reptiles are coming out. Oh yes. Different type of reptiles. Different of demons, like a form of reptiles are coming out. Oh yes. Demonic, oh yes. Demonic spirits in form of reptiles are coming out. Yes. Aha. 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 There will be testimony. Testimony upon testimony. Testimony upon testimony. Oh yes. Spirit work of healing. Spirit work of deliverance is taking place right now. Great deliverance. Great deliverance. Great deliverance. Aha. Urika Sairika here. Now raise up that hand again. I begin to wave it unto the Lord. Oh yes. Oh yes. You begin to wave it unto the Lord. Oh, say juicy Jesus by. My juicy by. Aha. Aha. Testimony. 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 Oh yes, he has turned our life around. He has turned our life around. O ti yi pegun wa pada bayi. He has turned our life around. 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 I can say we pray Jesus seven times. I can say thank you Jesus. You just confess thank you Jesus seven times. Are you ready? One, two, go. Jesus. Clap for Jesus. Clap for Jesus. Clap, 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 clap for Jesus. Clap, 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 clap for Jesus. Amen. God bless you.